kabo le ona ti e kabo o awa gbogbo ile awa yen o pe baba mu ile ye yagba e je li owe e je li owe e kabo gbogbo ile e seun emi omo yin oko oruko mi Kidris Abdulkadir Kondi e kabo le ona ti e mo wa gbogbo yin ile ile okun o e ara omo yen ti mo bi oni mi wo amobo ni mu omo emi ki okunrin takun takun omo yin ewo ebe je ran akakelero e oruko mi ki Dr. Nice lori ona ti vi kara o e abala akiyehi abala akiyehi amo saju onko won re mi a pada ditun e si aduke e kabo pada ori ona ti gbogbo le eh lori abala akiyehi abala akiyehi akiyehi oro pataki mi si gbojega logun lokun ile okun ye tori igagba oke okun ijega logun re ore mi o jega ogun jega ogun gbogbo omo okun o e ja parara ko agberara laruge se bi teni teni se bi te kita onko idadan agbajo owo ka mu oya kari lai gbogbo ibi abare o se yagba o se kaba o se buno o se jumu patapata gbogbo ibi kan kati ra ja parara po agbera laruge asara ede ra ise ra oro ra gbogbo ba se se ko je ra logun gbogbo ra ki e sori ire gbogbo ra ki e sori ire atagba tomode gbogbo ra ki e sori ire gbogbo ra ki e sori ire gbogbo ra ki e sori ire atagba tomode gbogbo ra ki e sori ire erokun e ma ma binu gbogbo ra ka fe sori ire lile okun o dabo kari omo mi ore mi oro yen o je ra o je gidi tori abado wo rara li ara won si pa ara li kogi lile kogi ara yin lile kogi eya meta nko riga ongo gara gara ati ongo eso won epo loko won e oloko won e ati ongo ebira ati ara lokun amo aba mo abaro won won si pe epe idagbagbo ke won si pe oloyibo pe development development ni gali ile kogi aba horo li pa ile ewe giga mi epo university ile gala kiga ati oro li pa awon in kekere kekere we so pe ga loke iru awon ta rin ba oro ti ni college of education federal college of education eni ha do ni loke school of nurse so do ga kiga eyi ha hi do ga eyi lo do ga loke kan awon ko gba ogbo ni owo n ka yo bi ba re eh ayin ara ile n ka fe mu jo jomi to roro lo ni pe oro okun carlos kabisi carlos yi ti e dagba oke ki solution ka ese yi ore mi ko do yi ba we ore mi wo mo apa ebe mi do ti ro bale mi a yi je ngbo lile okun papo ile okun lapapo oba yi awu okun patapata ara ke mu yo anga bado vision anga ara ko gbon re abade skulu wo nga ara ko mo were ore mi ki ara no mo re were agbon re un ka ba se sogun ati were abai ton to ni won nga gba agba lowo ra emi ro le mi pe boya ba a feran rara to utoro wo ise ba he se igba se horo ife o dabo o don larun ra o don larun ra ju ise ra lo a mu lo ele mba de eja fe njo kan ati alafia n papo lile okun se be ko ye asiasi abawon do ti wo lapa o se luwa party wo asi se bi ere ke bari party yo ere ko wore olowo wore alaburada wore awo kore abara lokun ile ko abara lokun ebe pin loke wo gba gba wo jagba wo muko okun o ba ti da muko that is it ile konko ati jade ile konko so ore mi li opa temi ele wo ri ho yin o da bi ba se ho larun pe eja pararapo eja tarun don re si be abado si to we ana wi pe owon yin oloko ka pe won o sa gbe won roko pe oko a se kini nka ri na aga kugun akawe ani professor dada e ti olohun eja nife ba se wi larun eja se tori ife bi be ti ga igbega ati dagba oke atalafia awon ajoba
so amon re mi atun ti te waju boya adukitan adukitan Ignition, Al-Azhar International College located at Barracks Road, Lokoja, Kogi State, provides your children and world's that unique opportunity to enroll in the Montessori, Nursery and Primary School, Junior and Senior Secondary School, Tahfizul Quran Class and University of Cambridge A-Level programs, as well as UK International General Certificate Education, among other programs. Come take advantage of our facilities and standard. We have well-equipped library, sporting facilities, conducive hostels and high-tech computer-based test center. Our teachers are competitively well-trained with up-to-date teaching methods. At Al-Azhar International, chance is our trademark. We set the standard. Orders follow. Admission is on. School fees are highly competitive. For more inquiries, locate us at Barracks Road, Lokoja, Kogi State, Nigeria. Contact us on 07030284779. Al-Azhar International College. Grooming disciplined. Future leaders. Kamo pada ore mi amobarika kini oye tuntun olori gbogbo awon elewe aladani alikogin nko mu ko provider Al-Azhar International ile iradi zanguli kogin arai amobarika re omo okun ko ri ara ran wi keyan ore mi that is Dr. Habib Yakin. Congratulations sir. Lori abala akiriga ni aba ilo. Ore mi, eleyin do lo kun mi lemi. Mo ro pe asko ti to bin. Aite adodo oba, omo bi oba ru, omo oluyagba, oba jun olujumu. Aite dodo won, ite waju okun. A bere ki amurun won diyan mu kura. O ti toro gidi ku ofo yin. Tori ati ogbon omode ati ogbon agbalagba. Kuro papo agaro isubiso oyi omode gbon agbagun onko mu da ile fe okun to ro re waju ati omode atagba kai papo aturo gbokun re waju ore mi asiku arayin oro yen e ka wara liwo o je mugun wala kaado ni lokun be kaado ni idagba oke okun o je ra logun so lori ona tv nka gbe oni janko ati bi ore mi se wi oba won nka ba I find the solution here oro idagba oke alokun tori asko ti to a ti gbedo de ati ajogun a idagba oke I ife I mura ni sokun I gba salaruge I gbede laruge ati be lo a ti roju ogun re ore mi baba awon eyan won ki e wi ogun ba si esi aboye ba si esi an agbere oke lori ibara inoko oni mi ye wo program ga ba ani horo be oro so oro re oni kon ki e ho ba ajayi anayo so gbogbo ile oni be ti wo ga lori ohono tv ara abala ki to ni idagba oke ile okun la papo gbogbo baba mno iran ya lile yagba awa ni airokun iya idagba oke okun lapapo nka fa bara ho gbogbo we gbogbo ijumo gbogbo ibi gbogbo bunu gbogbo ibokun ba de ite ka rara eje aturo olohun arowo mu ati oselu ati omowe ati ise owo ati agbe atagbe gbogbo papo okun ro re waju amo lo ni lori ona tv oro pataki yan kiyehin o je ngidi amo kekere na ga ho libe aro iyafe o apoporo e ka gun so gbogbo ile ani ri ba mo re lori ona tv ara ka ra o eyin ka ba lori ona tv ko ara omo yin leketa lehun je pe ara ki se ile ba ran baro si mo lati gbe okun laruge leje jumo lori ona tv li asa ati se ati dagba oke okun le okun so a reti ati pada bo yo seyin bo